ọmọ Ìwó kọ́ Olúwo, gbogbo ọmọ Ìwó kọ́ ẹ lọ́ba. Bẹ́ẹ̀ ni mo sọ. Gbogbo ọmọ Ìwó kọ́ èyí sí ẹ Olúwo. Tó bá gbé fàkalẹ̀ pé ẹni báyìí ló tọ́ sí ọba, ṣé máa mú ọba Olúwo ni tọ́ba Olúwo wá tó dórí àpèrè tó wá ń ṣe rádaràda. Ṣe rí ọ̀rọ̀ àwọn oníṣẹ̀ṣe àti ọba Olúwo, in fact wọ́n máa jọ mú nǹkan lẹ̀ o. Ẹ wo Araba Ifá wọ́n fún ọba Olúwo ní wọ́n ní gidi gan ni. Ipe ọba Olúwo ò dẹ̀ dúró lórí ọwọ́ ẹ̀ náà. Araba Ifá wá ní pé kí a bá wọn pín kó dọ̀dọ̀ gbogbo àwọn ọmọ Ìwó kí wọ́n fa ọba wọn létí. Ọ̀rọ̀ ńlá. Ara nǹkan tá a máa ń sọ rèé o, wípé mọ̀kànmọ̀kàn lóye kàn, oyè tó kan ráàwó ó ń bọ̀ wá ṣe kí ni, ó bọ̀ wá kan rẹ̀ dẹ́rẹ́ dípò tí wá kàn ọmọ Ìwó báyìí. Ó ti kàn wá gidi gan ni. Wọ́n ní ká bá wọn sọ fún ọba wa, ọba Olúwo, yìí pé kò yẹ bu Ifá mọ́. Ọba Olúwo wọ́n ní ajíṣẹ́ fún yín o, ẹ̀yin ọba wa Olúwo. Tẹ́ bá fẹ́ ṣe kílẹ̀ porúkọ àwọn mùsùlùmí yín, ìmáàmù yín, go and do it. Go and do it. Wọ́n ní ẹ mọ̀ ṣe. Kì í ṣe pé kẹ́ máa fi religion kan ta yín. Ẹ jẹ́ máa play ẹ lọ fún wa. Kẹ́yìn náà máa gbọ́ ohun tí Araba Ifá, ohun tí wọ́n sọ fún ọba Olúwo. Wọ́n ní gidi ni. So ẹ̀yin tẹ́ bá jọmọ Ìwó, ẹ pé ọba yín o. Wọ́n ti ní gbogbo ẹ̀yin tẹ́ wà ń diaspora, tẹ́ wà ń lé, tẹ́ wà káàkiri. Ẹ pé ọba yín o, ẹ pé ọba Olúwo, ẹ pé níbi tó ti ń gbọ́. Dùndún ẹ̀ tí ń látàájú. Ó yá, ẹja wa lọ máa gbọ́ ohun tí wọ́n sọ. Mo fẹ́ rán yín létí tẹ́ ẹ ti gbàgbé ni o. Ní gbogbo ìgbà ọ̀ràn tí ọba aládé bá dá, ọmọ ìlú ló máa ń jìyà rẹ̀. Ọ̀ràn tí ọba aládé bá dá, ará ìlú ló máa ń jìyà rẹ̀. Ọ̀ràn tí ọba aládé bá dá, ọrùn gbogbo ìlú ló ti máa ń yọ oró rẹ̀. Ẹ̀yin ènìyàn mi, ìdí nìyí tó jẹ́ pé ńgbà àtijọ́ tọ́ba aládé bá ti ń ṣe ohun tí ò sunwọ̀n, gbogbo ìlú ló máa ń jáwé, tó máa ń kẹ̀yìn sí, tó máa ń kọ̀ lọ́ba. Obìnrin á lọ rèé rìn òwò láàfin rẹ̀, wá túrò lẹ́fún wa padà lẹ́yìn rẹ̀. Gbogbo ayé ọ̀dọ́ ìlú wa kéwé, wa lọ rèé fi òun wọn báwọn ò fẹ́ lọ́ba mọ́. Àwọn ò fẹ́ lágbájá lọ́ba, wọ́n máa fà wọ́n borí. Kí ni ìdí? Ogun yìí dédé wọ̀lú kó lọ mọ́ba o. Bẹ́ẹ̀ni. Ọmọ kan aráàlú rẹ̀ ò ní jẹ́ káwọn ó lọ rèé mu. Ṣùgbọ́n bá wá ń bọ̀ láàfin ọba, aráàlú lógún kọ́kọ́ mú. Ẹ̀yin ará Ìwó ń gbọ́ o. Gbogbo ìran Yorùbá. Ẹ lọ jíṣẹ́ fún ọba Olúwo. Ìdí nìyí tí mo ṣe wá mú ọ̀rọ̀ ìwá fún yín gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ọba aládé. Pàápàá jùlọ mo fẹ́ délé Olúwo Modù. Nílé Olúwo Modù, ọba òrìṣà ni wọ́n jẹ́ ń bẹ̀ o. Odò ọba tó wà ń bẹ̀, odò ọba. Nílé Olúwo Modù ni wọ́n fi ń kí wọn ní Olúwo Modù, ọba òrìṣà. Odò kan ń bẹ lóde Ìwó, odò ọba. Bẹ́ẹ̀ni, a mọ̀ bẹ̀. Ifá ló pa nítàn, àwọn òde bí odò òun wà ní. Ifá ló jẹ́ ká mọ̀ pé dábàá lóde Ìwó, odò kan ń bẹ ńbẹ̀ tó jẹ́ odò ọba. Bẹ́ẹ̀ni, odò ọba. Ìyẹn la yẹ fẹ́ lọ sóde Ìwó torí pé kì í ṣètò odò ni mo fẹ́ pa. Bẹ́ẹ̀ni. Ìtàn ọ̀rọ̀ ọba ni wá pa. Mo wá fẹ́ wọ̀lú Ìwó. Mo fẹ́ bá gbogbo ọmọ Ìwó sọ̀rọ̀ lápapọ̀. Nítorí wọ́n lajú lẹ̀ fún ìlú. Tó bá ṣe délé tán, àbáwọn lè bá mi. Bẹ́ẹ̀ni. Nítorí pé aráàlú ni máa ń jìyà ọba o. Bẹ́ẹ̀ni, ìlú ló máa ń jẹ́gbọ́ṣẹ́. kọ́ ọba sílẹ̀ fára rẹ̀. Ìlú ló máa ń kẹ̀yìn sọba fára rẹ̀.
gbogbo ẹ̀yin ará òde Ìwó ọmọ òde Ìwó olùgbé òde Ìwó ẹ̀rín yín ń pa mí ara tí ọba yìí ń dá ṣẹ́yìn ò ti ń rí láwọ̀ ṣógun yóò ti máa jà yín ṣé ọ̀pọ̀lọpọ̀ ọmọ Òwò tó nílé iṣẹ́ ṣe iléeṣẹ́ rẹ̀ ò ti máa ní júrì ọ̀pọ̀lọpọ̀ ọmọ Òwò tó ti ń kawó láàrin owó lájò tẹ́lẹ̀ ṣé kò ti máa tọrọ jẹ ṣé nǹkan ò ti máa ṣọmọ Ìwó tó wà lájò ṣé ìnira ò ti máa dé bá ọmọ Ìwó tó ń bẹ nílé gbogbo ọmọ Ìwó olódò ọba yìí ní kẹ́ ẹ yẹra yín wò ṣé ń tọ́ba yìí ṣé kò ti máa yọ yín lẹ́nu ṣé kò ti máa jà yín lógun ṣé kò ti máa dààmú yín ẹni tẹ́ ẹ pè lọ́ba tó ń dánwò lórí àpèrè ó lágbára ṣé kò ti máa jà yín ẹ̀yin lẹ́nu ọ̀rọ̀ o ẹ̀yin lẹ́nu nira yín bẹ́ẹ̀ bá ní okun ni fún gbogbo ayé àbí bẹ́ẹ̀ bá ní ó pọ̀ ní fún gbogbo ayé o àbí ó pọ̀ fún ìyàwó àrísí tó bá wá rí bẹ́ẹ̀ àwa ń kọ lẹ́tà sí gbogbo ọmọ Òwò lájò bí gbogbo tó ń délẹ̀ yóò bá tí ìkàn yín ẹ kìlọ̀ fọba yín kó má fi gun wa ta yín àwọn làwọn lẹ́gùn o ọba Olúwo ti wọ́n bó ó yóò bá fẹ́ yín tọrọ odò yìí ẹ kìlọ̀ fún ọba yín bí tó gbé ń gbọ́ ẹ máa sọ̀rọ̀ bí tó gbé ń gbà ẹ̀gún ti débi ó fẹ́ yọ bẹ́ẹ̀gùn bá ti débi ó ṣe tán àti yọ gbogbo ọmọ Òwò mo kọ lẹ́tà yìí sí gẹ́gẹ́ bí wọ́n ní kẹ́ ẹ tètè bá ọba yìí sọ̀rọ̀ mẹ́sẹ̀jì wa ń bọ̀ lóde Ìwó gbogbo ọmọ Ìwó tó wà lájò tó wà láké tó wà lóko èyí tó wà lẹ́kọ̀ọ́ èyí tó wà nìbàdàn tó wà nílùú òyìnbó tó wà lókè òkun tó wà káàkiri àgbáyé ẹ bá ọba yìí sọ̀rọ̀ kó má tún bú òrìṣà wa mọ́ láti èní yìí lọ. ẹ má bínú bàbá wa Araba Ifá ẹ má bínú gidi gan ni a máa ní kẹ́ má bínú nítorí ṣe rí ọba wa ọba Olúwo wa àfi sùúrù lọ́ba o àfi sùúrù òun ni ọ̀rọ̀ ọba Olúwo because tẹ́ bá rí nísìnyí ẹ rí i pé ọba Olúwo is like òun notice iwájú ó yẹ pé yá máa bú ṣẹ̀ṣe tó bá ti ń bú ṣẹ̀ṣe àwọn tó kù máa tẹ̀lé ẹ ẹ̀yin àgbà náà lẹ́dẹ̀ máa ń sọ pé odò tó bá gbàgbé orísun ẹ̀ ó ṣetán kí ni ó ṣetán àti gbẹni náà ọba Olúwo ti ń jẹ́ kí wọ́n máa ránṣẹ́ sí gbogbo àwọn ọmọ Olúwo tó wà ní everywhere all over the world láti máa sọ pé ẹ kìlọ̀ fún ọba yín wọ́n wá rán wa sí ọba wa Olúwo tó jẹ́ pé góòlù gbọ́ tí ò gbọ́ kọ́ọ̀mù wọ́n wá rán wa sí ọba wa tó jẹ́ wípé àwọn ọba tó ń sọ wípé kò sí ṣẹ̀ṣe bó o ló ṣe ìṣẹ̀ṣe kọ́ ló yan ọba síbẹ̀ ni ṣé àwọn onímọ̀ ìmáàmù ló yan ọba ni ìṣẹ̀ṣe ló yan ọba ó ṣe o ọba Olúwo wá ń jẹ́ kí wọ́n máa ránṣẹ́ sí gbogbo wa pé ẹ̀yin ọmọ Olúwo ẹ fọlúwo létí o àwa náà kún fọlúwo létí à ń fọlúwo létí ṣùgbọ́n nǹkan tó Olúwo fẹ́ jẹ ni ò jẹ́ kó Olúwo gbọ́n ẹ má bínú o ọba wa lolúwo o ṣùgbọ́n ìyẹn ò ní ká má sòótọ́ ọ̀rọ̀ tí ọba bá kọjá àyè ẹ jẹ́ ká sọ pé ọba òun kọjá àyè ẹ má jẹ́ apárọ́ fún yín àwọn tó jẹ́ ọmọ Ìwó ojú tì wá láti sọ wípé ọmọ Òwò ni mí torí wípé ọba Olúwo ó ti balẹ̀ jẹ́ gidi gan ni. àwa ká sọ wípé àwa ni origin Ìwó ọba Olúwo balẹ̀ jẹ́ ẹni tó bá ṣe dáadáa ló ṣe dáadáa ẹni tí ò bá ṣe dáadáa sọ wípé kò ṣe ọba Olúwo tó bá fẹ́ gba ìsìláàmù rẹ jẹ́jẹ́ wọn mú ẹ sí kì í ṣe pé kó wọ́n máa bú ìṣẹ̀ṣe wọn fi ṣẹ̀ṣe wọn lẹ̀ because wọ́n ní ká sọ fún yín ní ọba Olúwo náà là ń dẹ̀ sọ fún yín àwọn origin Ìwó là ń sọ fún yín bá tẹ̀tí délé tipẹ́ torí bàbá tó bí mi Ìwó ni ìyá tó bí mi Ìwó ni tí n bá pe bàbá tó bí mi pé dáìmí ọba yín yìí àbí kílẹ̀ wá ń rí sí pẹ̀lú ọba yín tó ṣe mọ́nà dádì mi máa ní Olúwo yìí ò mọ nǹkan tó ń ṣe ni
bàbá tó bẹ́ẹ̀ máa ní Olúwo yẹn ò gbádùn kò mọ nǹkan tó ń ṣe ọba tó jẹ́ pé ẹni tó jẹ́ pé wọ́n kàn lọ mú wá ní pé kó wá jọba kò mọ mí ní ọba tó jẹ ẹ̀yọ́ ni wọ́n dán ló ń jẹrí ọba yẹn kàn ṣe yamayama ni ọba Olúwo ẹ jẹ́ ká sọ wípé ẹ ń dojú ti àwa ọmọ Ìwó ọba Olúwo à ń fi àsìkò yìí sọ fún yín pé ẹ ń dojú tì wá tọ́ bá sọ wípé onífun ràdàràdà lè yanyan máa pà fún ẹ mọ́ ni ọba Olúwo ẹ pà fún yín mọ́ gbogbo àwọn àfáà tó ń jókòó tí ṣé gbogbo wọn lọ́mọ Ọ̀wọ̀ ni ṣé gbogbo wọn gangan ni ọ́ríjì ọmọ Ọ̀wọ̀ ni àwọn míì tó jẹ́ pé Fúlàní ló bí wọn wọ́n mix Fúlàní mọ́ Yorùbá ni wọ́n ọwọ́ kọ̀ǹtró Olúwo náà wá ṣe dọ̀dọ̀dọ̀dọ̀ ẹ̀wọ̀ ẹ má bínú o tẹ́ni tó bá sọ wípé mo bú ọba mo ní ẹ̀tọ́ láti bú ọba Olúwo because ọba mi lè ọba Olúwo mo sọ fún yín nísìnyí pé bàbá tó bí mi ọ́ríjì Ìwó ni ìyá mi ọ́ríjì Ìwó ni àkàn lè dẹnúlẹ̀ ká máa wò ká máa sọ nǹkan kan kí ọba Olúwo máa ṣe rádaràdá káàkiri ẹ̀sọ́rí ní ìsìlẹ̀ ọkọ̀ máa sọ pé yẹn ó sọ̀rọ̀ sọ́ba ó ń bú ọba kọjá ayé ẹ̀ ni ọba tó bá ti kọjá ayé ọ máa fún ní sáìsì ẹ̀ ni eku òkè bí eku mọ́ ẹyọ òkè bí ẹyẹ mọ́ nínú Ìwó ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa ìlú Ìwó ò dàbí tìgbà kan mọ́ because wọ́n ti dojú ìṣẹ̀ṣẹ̀ bọlẹ̀ nílùú Ìwó ẹ jẹ́ ká sòótọ́ ọ̀rọ̀ fúnra wa náà ṣé mo ń parọ́ ni ṣé mi ò débẹ̀ rí ni bí mo tiẹ̀ débẹ̀ rí màá sì débẹ̀ tó ẹ̀mẹ́ta I still remember all those places ó sì wà lórí mi ọba Olúwo ẹ̀dẹ̀ pa fún yín mọ́ tẹ́ bá fẹ́ gbà sílámù ẹ gbà sílámù yín leave them ní èlò ìwọ ní ká máa fi ìṣẹ̀ṣe oníṣẹ̀ṣe ká máa fi ta yín ọba Olúwo gbàgbé yí pé ìṣẹ̀ṣe ọ̀hún náà ló gbé òun náà débi tó dé yẹn ni àbí tí Ifá ọba gbọ́ba gbé kalẹ̀ pé ẹni báyìí ló tọ́ sí ọba ṣé máa mú ọba Olúwo ni tọ́ba Olúwo wá tó dórí àpèrè tó wá ń ṣe rádaràda ẹ má bínú àwa tá a jọ ọmọ Olúwo náà la ní láti sọ̀rọ̀ sọ́ba Olúwo ọba Olúwo nǹkan tẹ́ ẹ ṣe ò tẹ́ wa lọ́rùn gbogbo ọmọ Yorùbá tó wà dáa fúnra sọ pé ìyá ọba Olúwo nǹkan tẹ́ ẹ ṣe ò tẹ́ wa lọ́rùn ẹ yí padà tẹ́ bá fẹ́ gbà ṣẹ̀ṣẹ̀ gbà tẹ́ bá fẹ́ gbà sílámù ẹ gbà sílámù ẹ má fi ìṣẹ̀ṣẹ̀ ta yín mọ́ ibẹ̀ làwọn bàbá ńlá yín ti ṣẹ̀ wá ẹ má bínú ẹ̀yin èèyàn mi jàre in fact tí má sọ pé because nǹkan tó jẹ́ kí n kú down gbà mí ni pé màá wò pé kí ló ń ṣẹlẹ̀ ọba wa kàn ṣáà ń ṣe rádaràdà wò pé á yí padà wá ní pé ó dà ń gbé kàkà kó pélépélé kinní kan lára kinní kan tó ń fi kìkì ọmọ ẹ̀ bóbìnrin òun lọ̀rọ̀ Bolúwo kí tó máa sọ̀rọ̀ mi lọ síwájú sí bẹ́ẹ̀ ni ẹ wá máa gbọ́ nǹkan tó kù. wọ́n bá tún bú òrìṣà wa mọ́ láti èní yìí lọ tí Olúwo bá ti sọ̀rọ̀ sí ìṣẹ̀ṣe lẹ́yìn èní àá sọ̀rọ̀ sóde Ìwó a máa ṣẹ̀yìn lóde Ìwó ìmáni ẹ má ṣẹ̀ wá o ọwọ́ tó bá ṣẹ̀ lọ́ba máa ń gé Olúwo gangan ni ẹ ta sí o torí àáfà tó bá bú òòṣà wa máa bú ọba a máa bú lu ẹ o. go ahead ṣùgbọ́n ẹ bú ọba ní kẹ́ ẹ bú o torí àwọn ọmọ kan wà tó jẹ́ pé ẹ má bínú àwọn ọmọ kan wà tó jẹ́ pé ọmọ ọkọ ni wà kì í ṣọmú àlè Ìwó kì í ṣọmú àlè Ìwó o débi pé ọmọ àwọn máa bú wa táwọn máa kópọ̀ ẹni tó bá ṣẹ̀ ní kẹ́ ṣe kí ni òun ní kẹ́ mú tọ́bọ̀ Olúwo bá ní ìdíkẹ́ fún ní sáìsì ẹ fún ọmọ Olúwo ní sáìsì ẹ má jẹ́ kó kọ́ àwọn tí ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀. ṣebí there's one of my friends yẹn náà lọ sílé gbà yẹn tó sọ pé ìpè ìlú wo dàbí ti tẹ́lẹ̀ mọ́ o. ọba Olúwo ẹ ti báyé jẹ́ ẹ ti bàlú Ìwó jẹ́ tán ojú ti àwọn ọmọ Ìwó lè sọ pé ọmọ Ìwó ni wá imagine. ọba Olúwo ṣọ́ọ̀ṣì bí ẹran kí lè má pè bí ẹran ìṣẹ́wó ẹ jẹ́ ká sọ̀tọ̀ ọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà àwọn ọ̀la tó bá yín sọ̀rọ̀ àwọn ọmọ oníkanla tó bá yín sọ̀rọ̀ ọba Olúwo ẹ jí padà kí ló dé tẹ̀ ń kó rẹ́dẹ̀rẹ́dẹ́ báwo gbọ́ ọmọ Ìwó ṣé ẹ̀ṣẹ̀ nípa ẹjọ́ ọmọ Ìwó ni ṣé ẹ̀ṣẹ̀ ni fún wa ni
there's one of my brother tí mo bá sọ̀rọ̀ tí mo ní ọmọ wo ni wọ́n ní ọjọ́ má sọ pé ọmọ wo ni mo ní kí mo fẹ́ ṣe mo náà bá wa ló kàn ṣe rádaràdà ṣọ́wọ́ ṣe bá ọ̀la ni ọba tó máa fa kílẹ̀ porí kan káàkiri ẹ wò ẹ má bínú o because inú bí mi sí ọba yẹn ni mo ti kọ́kọ́ sẹ́ńpẹ́ lórí ọ̀rọ̀ tẹ́lẹ̀ kó máa yí padà ni mo tún pe dádì tó bí mi pé ẹ bọ́ba yín sọ̀rọ̀ ní kí ló dẹ̀ dé ọ̀nà ọba yẹn ò gbádùn jàre imagine kọ́bọ̀lúwo máa ṣe láńgbáláńgbá káàkiri orí social media ọbọ̀lúwo sọ̀rọ̀ di fracas tó jẹ́ pé tó bá máa ṣe tó jẹ́ pé ìwọ wa máa bá wọn bú ìṣẹ̀ṣe ṣó tọ́ sọ́bọ̀lúwo lẹ́nu kò tọ́ sí gbogbo ọba ilẹ̀ Yorùbá pátápátá kò tọ́ sí ọba kankan lẹ́nu láyéláyé láti sọ pé kó bú ìṣẹ̀ṣe. à ń bá yín sọ lẹ́nìí à ń kọ lẹ́tà sí gbogbo ẹ̀yin ọmọ Ìwó tẹ́ ẹ wà káàkiri àgbáyé. a ti ń gbọ́ o. ẹ pe àpérò lóde Ìwó ẹ bá ọba yín sọ̀rọ̀ kó má tún sọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ láyé tó máa fi kú. àbí. àwọn ò sọ pé dandan kó ṣe ṣẹ̀ṣẹ̀ o. àbí o ẹ bá wa sọ fún o it's not by force now they have their own choice. wọ́n lè pèrè ọba máa fi eégún lé wa tayín máa fòṣà lé wa tayín máa fi irúnmọlẹ̀ lé wa tayín. Olúwo ìwọ ń béèrè pé kí ni Ifá ṣe adé orí rẹ tá a fi ń pè é lọ́ba Ifá ló ṣe adé orí rẹ. ọba Olúwo ti gbàgbé pé Ifá ló yàn òun síbẹ̀. ìrùkẹ̀rẹ̀ tó mú dání tá a fi ń pè é lọ́ba Ọ̀rúnmìlà ló lànà rẹ̀ lẹ̀. ètò Ọ̀rúnmìlà la fi ń pè é lọ́ba aládé. ìwọ ń béèrè pé kí ni Ifá ṣe Ifá ló tẹ̀lé Ìwó kó tó jọba ń bẹ̀ bóde Ìwó ò bá dùn òní tó kiri wá jọba Ìwó. àbí o àwọn ẹ má bínú àwọn àbí o ọba Olúwa tó kó wá balẹ̀ jẹ́ ọba kí ló ń ṣe yín ọba Olúwo tẹ̀ ń ṣe láńgbáláńgbá kí ló ń ṣe yín tẹ̀ ń ṣe rádaràdá kiri tí bàbá yín tó jẹ́ ọba tí ò bá ṣe dáadáa ṣẹ́yìn máa sọ pé ẹ fẹ́ wálé láti wá jọba ni. ara kan tá a máa ń sọ rèé ẹni tó bá ti wá ní ìdílé ọba gbogbo àwọn ọmọ wọn tó bá jẹ́ lọ́kùnrin tó jẹ́ pé ẹ mọ̀ pé lórí future àwọn ọmọ yín máa jọba ẹ má jẹ́ kó máa travel out mọ́ ẹ jẹ́ kó máa dúró tì yín bẹ́ẹ̀ ṣe ń ṣe gbogbo ìṣẹ̀ṣe yín. nǹkan tó kó bá bàbá tó bí ọba Olúwo nìyẹn òun ló jẹ́ kó Olúwo dírá dáradára báyìí. ẹ má bínú tẹ́nìkọ́kọ́ bá sọ fún mi pé yẹn ọ̀rọ̀ tó ń sọ sí ọba yẹn ó ti ṣe kí ní máa bínú sóní tàwọn o because àwa tá a jẹ́ ọmọ Ìwó àlè ní gbòòrò àlè sọ́pọ̀ ọmọ Ìwó ni wá ẹ wá ní kí n má sọ̀rọ̀ sọ́ba mi tí n bá wá sọ̀rọ̀ síta ni kó tún wá sọ̀rọ̀ sí. mistake tí ọba yẹn ṣe nìyẹn mistake tí bàbá tó bí bàbá Olúwo ṣe nìyẹn. ìwọ tó mọ̀ yí pé ọmọ ẹ̀ yìí ó sì máa jọba tó bá dọjọ́ wájú kí ló dé tó lọ mú ọmọ ẹ̀ tó lọ fi sókè òkun. gbogbo ẹni ọba pátápátá tó wà ní ilẹ̀ Yorùbá tẹ́ mọ̀ yí pé ẹ ní ọkùnrin ní ọmọ ọba tẹ́ mọ̀ pé tó bá dọjọ́ wájú ọmọ yìí lè jọba ẹ má jẹ́ kó lọ máa kàwé lókè òkun mọ́. ẹ jẹ́ kó máa dúró lébi tẹ́ ẹ wà kó máa wò bẹ́ẹ̀ ṣe ń ṣe bí wọ́n ṣe ń ṣe gbá bọ́ ṣe ń ṣe àwọn bọ́ ṣe ń ṣe tẹ́ ẹ bá ní kó máa ṣe ẹ rí pé wọ́n máa yàtọ̀ sáwọn tó wà lókè òkun. wọ́n máa yàtọ̀ sí wọn wọ́n máa ṣe bóyá kó ṣe ṣe ó dẹ̀ máa rí bóyá kó ṣe rí because nínú ìwé kú òkú ebi eku ẹyẹ òkè ibi ẹyẹ jẹ́ ká sọ̀tọ̀rọ̀ fúnra wa. ọba Olúwo ti bàṣẹ ṣe jẹ́ ṣe bí láìpẹ́ ọba Olúwo lọ́wọ́ fi tatapílà lọ́wọ́ gbogbo olórí àwọn ọba ṣóyè kó bá rí bẹ́ẹ̀ ara kan tó ọba Olúwo fi ń ṣiṣẹ́ nìyẹn jẹ́ ká sọ̀tọ̀rọ̀ fúnra wa. ọba Olúwo wà dé stop kan tó ṣe yẹ ó máa kó bá gbogbo ọmọ Ìwó ẹ jẹ́ sọ̀tọ̀rọ̀. àmọ́ bí Olúwo ṣe rí tẹ́lẹ̀ náà àmọ́ bí Olúwo ṣe bó ṣe rí tẹ́lẹ̀ dáadáa ẹ lọ wo bó ṣe rí nísìnyí we cannot proud of ourselves pé ọmọ Ìwó ni mí a sọ pé ọmọ Ìwó ló dọba níbi tó ti ṣe kíníkan sọ pé ẹ lájọ́ kó jọ ṣọ́bọ̀ yín rádaràda yìí ojú máa gbà wá tì ní ọmọ Olúwo ẹ yí padà ẹ yé ṣe rádaràda mọ́ ẹ yé ṣe láńgbáláńgbá mọ́ àbẹ́yìn ti gbàgbé pé àwọn ẹ̀mí àtọ́ gbogbo wọn jókòó tì yín gbogbo àwọn àfáàní gbogbo wọn tó ń jókòó tì yín yẹn ẹ mọ̀ pé wọ́n fẹ́ kẹ́ di ẹ̀mí anyway ṣe tẹ̀tí di ẹ̀mí already tẹ́lẹ̀ ni tẹ́ ẹ bá di ẹ̀mí àtọ́ ọba Olúwo wá gbọ́ tó o bá di ẹ̀mí àtọ́ tó di ẹ̀mí Olúwo ìwọ di ọba tó sọ̀rọ̀ ẹ di ẹ̀mí àtọ́rí pé o gba ìsìláàmù o sórí tọ́ bá wá ṣe tọ́ bá wá pa ẹ́ tán wọ́n máa sọ pé ẹ̀mí àlọ́ máa jọba nílẹ̀ Olúwo látijọ́ náà lọ
ìdílé rẹ ò ní jọba mọ́ Olúwo. Gbogbo ọmọ Ìwó kọ́ Olúwo, gbogbo ọmọ Ìwó kọ́ ẹ lọ́ba, bẹ́ẹ̀ ni mo sọ. Gbogbo ọmọ Ìwó kọ́ ẹ̀yìn sí ẹ Olúwo. Àwọn tó bá ṣì ń dúró ti Olúwo á jẹ́ pé àwọn tó ń jẹ nínú ìbàjẹ́ ìlú Ìwó ni, àwọn tí ò fẹ́ kí ìlú Ìwó tẹ̀síwájú ni. Ọmọ Olúwo mò ń sọ lẹ́ni pé gbogbo ọmọ Ìwó kọ́ ẹ̀yìn sí ẹ, gbogbo ọmọ Ìwó bínú sí ẹ. Kí ló dé? Tọ́ba ní ṣẹ̀ṣẹ̀ fi ṣẹ̀ṣẹ̀ wọ́n lẹ́nu ọ̀run náà bẹ́ẹ̀ ló ń sọ́jà yẹn pín yẹn, tọ́ba jẹ́ pé Ọya wà láyé ni ìwọ máa fẹ́ Ọya, ìbẹ́jẹ́ pé àwọn bá ńlá kú yín ṣe fẹ́ Ọya ń gbà náà nìyẹn ni. Ìbàjẹ́ pé bàbá tẹ tó jẹ́ ọba bó ṣe fẹ́ Ọya ń gbà náà nìyẹn. Èwo ní kẹ́ máa fi ẹsẹ̀ lẹ́sìn tayín, ẹsẹ̀ lẹ́sìn jẹ́ pé òun náà ló gbé òun làwọn bàbá ńlá kú bàbá ẹ̀, òun ni àwọn ìran ọba òun ni wọ́n lò tí wọ́n fi débi tán dé. Òun náà lò tán fi tú ọkọ̀ ìlú Ìwó débi tí ìlú Ìwó délé ní. Ìwọ́n wá débẹ̀ tó wọ́n ṣe rẹ́dàrà tó wọ́n ṣòṣì. Ẹ má bínú o, ẹ má bínú ẹ wò, ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ inú mi o, ẹ jẹ́ kí n sọ ọ̀rọ̀ inú because ọ̀rọ̀ yìí ti ń gbé mi inú ti pẹ́ mo kàn ń pamọ́ra yín pé ọba wa máa ṣẹ́ǹjì, ọba wa máa ṣẹ́ǹjì, ọba wa máa ṣẹ́ǹjì. Mo rí pọ́tà pọ́pọ́ Olúwo fẹ́ gbọ́ ti fagbáná kò jẹ́ kó rí ẹ̀ gbé, kò jẹ́ kó rí ọba Olúwo pé mọ́. Ẹ máa gbọ́ lọ. Ó ṣèjọba ń lo ìbò tó ti ń bọ̀, ó ṣèjọba lájò tó ti ń bọ̀, kí ló tó wá jọba lóde Ìwó. Ifá tún de Ìwó ṣe wá délùú Ìwó tó bà gbogbo ẹ̀ jẹ́. Nígbà tí bá gbé ìlú Ìwó dúró tí ìlú Ìwó ń dùn gbà ìní ìlú Ìwó ń wọ̀ láti jọba sí. Àbí o. Tó bá jẹ́ agíjù ní Ìwó ni ó ní jọba ń bẹ̀. Tó bá ń pè é lọ́ba ó máa sá ni. Nígbà tó de Ìwó ń dùn gbà ló wálé wá jọba lóde Ìwó. Olú Ìwó mo fẹ́ pa àtọ̀ àrà tí Ifá dá lóde Ìwó kó tó dóde Ìwó. Àwọn ọmọ Ìwó gan ò lọlé mọ́, kò sẹ́ni tó ń lọlé mọ́. Adé orí rẹ tó dé dábí pé ní ọba. Mélòó ló ń lọlé nínú ọmọ Olúwo mọ́, ló ń lọlé nínú lójọ́ ọmọ Ìwó mọ́, wọ́n ń lọlé mọ́. Ìmọ̀ Ifá òun òrìṣà ni o ládé fi dó orí rẹ. Nínú ìmọ̀ wọn ni wọ́n fi ṣe adé tó rẹwà tí wọ́n gbélé ẹ lórí fi ń jẹ aláṣẹ. Nínú ìwà dé. Ìmọ̀ Ifá ni bá a ti ń pàṣẹ ìlú. Ìmọ̀ Ifá ní ìmọ̀ tá a fi mọ̀ pé a fẹ́ wọ òde Ìwó. Ṣé ń gbọ́? Mo fi ọ̀rọ̀ ilé yìí sílẹ̀ fún yín títí di ọ̀sẹ̀ tó ń bọ̀. Tá a bá rí ohun yín, tá a bá rí àtúnṣe yín, tá a bá rí igbe yín, tá a bá pariwo, a máa ṣépèsọ Ìwó. Torí Olúwo ti ṣépèsọ ìṣẹ̀ṣe. A ṣépèsọ Ìwó. Ṣé bọ́n lẹ ti gbọ́ nísìnyí? Araba Ifa sọ pé àwọn máa gbé ìlú Ìwó ṣépè. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Gbé Ìwó ṣépè mọ̀rúnlé. Jẹ́ ń gbọ́. A gbé Ìwó ṣépè mọ̀rúnà. Jẹ́ ń gbọ́. A gbé Ìwó ṣépè mọ̀rún ṣuṣu bí iṣu. Jẹ́ ń gbọ́. A ó lọ rèé fẹjọ́ Ìwó sùn àwọn onílẹ̀, àwọn alálẹ̀ tí wọ́n tẹ̀lé ilẹ̀. Èmi á sọ pé bàbá wa Araba Ifa ẹ má bínú. Ẹ má gbé ìlú Ìwó ṣépè. Torí pé àwọn ọmọ Ìwó náà á bá bàbá Olúwo sọ etí ẹ̀ ló di. Èmi ìbá sọ yín pé instead tẹ́ fẹ́ gbé gbogbo ìlú Ìwó ṣépè. Kí ló dé tí ẹ gbé ọba gangan ṣépè pé ọba Olúwo ọba Lámídì àbí kí ló ń pè ọba Olúwo ìran rẹ̀ ò tún jọba mọ́ nílùú Ìwó. Ẹ gbé ṣépè. Ẹ má gbé ìlú Ìwó ṣépè. Ẹ gbé ọba Olúwo gangan òun ni kẹ́ ẹ gbé ṣépè. Ẹ má gbé ìlú Ìwó ṣépè bàbá wa Araba Ifa. Àwọn náà mọ̀ pé ọba Olúwo ṣẹ̀ because ẹni tójú ẹ̀ bá fọ́ ló máa sọ pé ọba Olúwo ṣẹ̀. Ẹni tójú ẹ̀ bá fọ́ ló máa sọ pé ọba Olúwo ò kọjá yìí ẹ̀. Ọba Olúwo kọjá yìí ẹ̀. Ọba Olúwo tẹ́ ó fi àtẹ́tẹ́ dì. Ṣùgbọ́n mi á sọ pé bàbá wa Araba Ifa ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ má gbé àwọn ọmọ ìlú Ìwó ṣépè. Ẹ gbé ọba ìlú Ìwó gangan ọba gangan Lámídì àbí kí ló ń porúkọ ẹ̀. Ẹ gbé òun gangan ṣépè pé ìran ẹ̀ kò tún jọba mọ́ nílùú Ìwó. Kí ìran mi dìde. Nǹkan tẹ́mi bá bẹ̀yìn fún pé kẹ́ ẹ ṣe nìyẹn. Ẹ má gbé ìlú Ìwó ṣépè. Ẹ má gbé àwọn ọmọ ìlú Ìwó ṣépè because a wúlò fúnra wa.
ẹ gbé ọba ìlú Ìwó tó ṣẹ̀, ọwọ́ tí ọba ẹ̀yin àgbà náà lè máa sọ pé ọwọ́ tó bá ṣẹ̀ ni ọba máa ń gé, ẹ gé ọwọ́ ọba Olúwo gangan ní kẹ́ gé. Ọba Olúwo tó ń fẹ́ lu ẹwà rọ́ọ̀fù gangan náà ní kẹ́ dá sẹ̀ríà fún. Ìyẹn lèmi ìbá ní kẹ́ ẹ ṣe, bàbá wa Araba Ifá, ẹ jọ̀ọ́ ẹ má gbé ìlú Ìwó ṣépè. Gbogbo àwọn ọmọ ìlú Ìwó gan sọ fọ́ba Ìwó, ṣùgbọ́n nǹkan tí ọba Ìwó fẹ́ jẹ kò jẹ́ kí ọba Ìwó gbọ́n. Ẹ tó bá ti bí dàkó sọ pé yẹn kí ló tó sọ̀rọ̀ sólúwò. Màá jẹ́ kó yẹ yín pé ọba wa ni. Inú ọba Olúwa ní ọ̀ndẹ̀ làwa ti jáde. Nídìílé tiwa gan wọ́n ń jọba, tó bá jẹ́ pé yẹn lè fẹ́ sọ. Wọ́n ń jọba nídìílé tèmi tí mo wà yìí tí mo jójúṣe, wọ́n ń jọba ń bẹ̀. Ìlú Ìwó náà dẹ̀ ni mí. Ẹgbẹ́ ọba Olúwo gangan ẹgbẹ́ ṣépè kí ìran mi dìde. Ìran tó bá ti ń jọba tó jẹ́ pé ṣe rí ìran tó bá ń jọba tó bá ti ń bú àwọn ìṣẹ̀ṣe àbí tó ń bú Ifá àbí tó ń bú Ọ̀rúnmìlà àbí tó ń bú gbogbo ẹ̀, irú ọba bẹ́ẹ̀ ó yẹ kó rọ̀ nípò ni. Irú ọba bẹ́ẹ̀ ò tọ́ sọ́ba. Àpèrè ọba tẹ̀wọ̀ láti lè fi proud pé yes oníṣẹ̀ṣe ni yín, láti lè fi proud pé yes ọba gidi ni yín, láti lè fi proud pé yes ìṣẹ̀ṣe ni yín. Gòkò ọba kẹ̀dẹ̀rẹ̀ ọba ò kì í ṣe ẹ̀sìn kan. Ọba máa ṣe Muslim, ó máa ṣe Christian, ó máa ṣe ṣẹ̀ṣe, ó máa ṣe àwọn aláìgbàgbọ́, ó máa ṣe gbogbo nǹkan lọ́ba máa ṣe. Ṣùgbọ́n ọba Olúwo tiẹ̀ ó yan Ifá, ó yan ẹlẹ́dàá ẹ̀tì, ó ń gbé nǹkan tí ò yẹ kó máa gbé. Bàbá wa Araba Ifá, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mò ń tún sọ lẹ́ẹ̀kan sí, ẹ má gbé àwọn ọmọ ìlú Ìwó ṣépè o, ṣùgbọ́n ẹ gbé ọba ìlú Ìwó gangan, òun ni kẹ́ ẹ gbé ṣépè, kẹ́ ẹ sọ wá, kẹ́ ẹ ṣépè fún ọba ìlú Ìwó pé ìrun ọba ìlú Ìwó kò tún jọba mọ́. Ìran ọba ìlú Ìwó, ọba Lámídì ọba Olúwo, ìrun ẹ̀ kò tún jọba mọ́, kí ìran mi dìde. Torí ìran ọba Olúwo tó bá ń bá a lọ báyìí, wọ́n máa padà gba ìlú Ìwó. Àwọn Fúlàní máa padà gba ìlú Ìwó tó jẹ́ pé Emir ló máa padà máa jẹ ọba nílùú Ìwó. Take it or you leave it. A ò dẹ̀ fẹ́ kí Emir jọba ní ìlú Ìwó, torí ìlú Ìwó ń ṣe ìlú àwọn Fúlàní. Ilẹ̀ Yorùbá ní ìlú Ìwó. A dẹ̀ fẹ́ kí Emir kó wá máa jẹ ọba ní ìlú Ìwó. A fẹ́ kó sọ àwọn ọba ìlú Ìwó di Emir. So ẹ gbé ọba ìlú Ìwó gangan ní kẹ́ ẹ gbé ṣépè pé ọba ìlú Ìwó ìran rẹ̀ ò tún ṣẹ́yọ mọ́. Tẹ́ bá dẹ̀ rí nǹkan tẹ́ lè fi mú ọba Olúwo gan kúrò lórí àpèrè tó wà, ẹ mú kúrò ń bẹ̀. Àwa gan ò fẹ́ mọ́, ẹni tó bá ń dúdú tí èèyàn máa ń tá dànù ni. A fẹ́ ọba Olúwo lọ́ba mọ́, ẹ mú kúrò ń bẹ̀. Tó bá jẹ́ yẹn lẹ lè ṣe, ẹ ṣe yẹn, ẹ bá wa mú kúrò ń bẹ̀, kó fẹ́ lòmíì síbẹ̀. Kọ́fẹ́ lómi síbẹ̀ tí ò ní máa bú ìṣẹ̀ṣe orírun ẹ̀ mọ́. Kọ́ máa wá yọ ọba Olúwo kúrò ń bẹ̀. Ọba Olúwo gbogbo ọmọ Ìwó kọ̀yìn sí ẹ o. Bẹ́ẹ̀ ni láti ẹni lọ gbogbo ọmọ Ìwó kọ̀yìn sí ẹ because ẹ ń dójú ti àwọn ọmọ Olúwo. Kí ló dé? Ẹ ń dójú ti àwọn ọmọ Ìwó. Ọmọ Ìwó mélòó ló ń lọlé mọ́? Kí ló fẹ́ lọ ṣe? Tó bá ti sọ pé ọmọ Olúwo ní ọba yín tó ń fa gbáná. Ṣé mo parọ́ ni? Tẹ́wọ́n ní ọmọ Olúwo nìyàn, ọba yín wo, ọba yín tó jẹ́ pé kó máa wé kíní kiri, ó máa wé gbó kiri ni. Tẹ́ bá sọ pé ọmọ wo nìyín náà, ọmọ Olúwo tó jẹ́ pé ọba ọ̀gbà. Imagine kó máa sọ̀rọ̀ yẹn rẹ sọ́ba. Ẹ wá ní káwọn ọmọ Ìwó fara dà á, kájẹ̀ máa wò bẹ́ẹ̀. Kó tún wá máa kọjá yìí, kó tún wá máa gbéṣẹ́ ṣépè, kó wá máa fi gbogbo àwọn ọmọ Olúwo ṣépè. No! Bàbá wa Araba Ifá, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ọba Olúwo nìkan ni kẹ́ ẹ gbé ṣépè. Ọba Olúwo nìkan ni kẹ́ ẹ bá wa mú kúrò. Tó bá jẹ́ pé ẹ lè ṣe, mo tún tẹnu mọ́, tó bá jẹ́ pé ẹ lè ṣe pé kí ọba Olúwo kó rọ̀ lóyè kí ọba mi jẹ, ó bẹ́tà o. Because a fẹ́ kí Fúlàní wa máa jọba lé wa lórí ní ìlú Ìwó tó bá dọjọ́ iwájú, a lè gbà láyé. Ilẹ̀ ìlú Ìwó ò ń ṣe ilẹ̀ Yorùbá, mi kò ń ṣe ilẹ̀ Fúlàní, ilẹ̀ Yorùbá pọ́nbélé ni. Ẹ máa gbọ́ lọ. Àwọn alálẹ̀ tí wọ́n tẹ́lẹ̀ ilẹ̀ kóòtù òjìire dó. Àwọn òròjọ́ Ìwó dé gbangba. Àmọ́ káwa tó jà, a máa ń kọ́kọ́ ṣèfisùn.
màá fi sùn ré ẹ máa fi sùn kẹ́mi lọ́jà o màá fi sùn ré ẹ máa fi sùn kẹ́mi lọ́jà o ẹ̀yin ọmọ Ìwó à ń fẹjọ́ ara yín sùn yín lọ́wọ́lọ́wọ́. àwa náà ti ń fẹjọ́ ọba Olúwo sùn báyìí. à ń fẹjọ́ ọba yín sùn yín. àwa náà ti ń sọ fún pín àfẹ́ mọ́ gbogbo Olúwo kọ́ lọ́ba. gbogbo ọmọ Ìwó olódò ọba yín ti kọjá ààyè rẹ̀. ẹ fún ọba nìkan ní sáìsì ẹ̀. ọba yín náwó ogun sí yàrá àṣẹṣe. ẹ gé ọwọ́ ẹ̀. ọba yín pogun ṣé ẹ sì ti mọ̀ pé aráàlú ni ó jìyà ọba. ẹ má jẹ́ káráàlú jẹ ìyà o ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè ṣe o. torí bógun bá ń bọ̀ lóde Ìwó kò sẹ́. ẹ má bínú bàbá wa Araba Ifá ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè ṣe o. ẹ mọ bẹ́ẹ̀ ṣe lè ṣe tó jẹ́ wípé kì í ṣe àwọn aráàlú ló máa jẹ ìyà ọba. ayé àtijọ́ lẹ́yìn àgbàlagbà náà máa ń sọ yí pé tí kinní kan bá ń jẹyà tẹ́lẹ̀ṣẹ̀ bá ń jẹyà bẹ́ẹ̀ ṣe máa sọ olódodo ajọ́ inú ẹ̀ láyé ìsìn ẹ má jẹ́ kó olódodo ọmọ ìlú wo jẹ́ inú ẹ̀ o because nígbà tí ọba ìlú wo ń ṣe gbogbo ohun tó ń ṣe à ń kìlọ̀ fún ọba Olúwo ni ò gbọ́ o à ń kìlọ̀ fún ọba Olúwo pọ́pọ́ Olúwo ti ń gigun ré kọjá ewé pọ́pọ́ Olúwo ti ń kọjá yìí ọba Olúwo ò gbọ́ o ọba Olúwo ni kẹ́ ẹ bá òun ni kẹ́ ẹ bá wa kìlọ̀ fún òun ni kẹ́ ẹ bá wa mú o àwọn bá wa Araba Ifá èmi bẹ̀yìn ni o ọba Olúwo gangan ni kẹ́ ẹ dá sẹ̀ríà fún ẹ má jẹ́ kí àwa innocent person tá à mọ nǹkan kan ń bẹ̀ ẹ má jẹ́ ká jẹ̀yà abẹ̀ ẹ má jẹ́ ká jẹ̀yà ìmọ̀dí tá a bá jẹ̀yà ìmọ̀dí ọba Olúwo ò ní kọ́gbọ́n bàbá wa Araba Ifá tá a bá jẹ̀yà ìmọ̀dí mo tún sọ ọba Olúwo ò ní kọ́gbọ́n níbi tó yẹ kó ti kọ́gbọ́n ṣùgbọ́n tẹ́ ẹ bá mú ọba Olúwo gangan ká ẹ dá sẹ̀ríà fóun gangan á kọ́gbọ́n níbi tó yẹ kó ti kọ́gbọ́n ẹ rí pẹ̀lú àwọ̀ wò. torí bógun bá ń bọ̀ lóde Ìwó kò sẹ́ni kankan tá a wojú ẹ̀ lóde Ìwó o kò sẹ́ni tá a wojú ẹ̀ lóde Ìwó o ẹ̀yin ọmọ Ìwó ẹ bọ́ta ẹ lọ bá ọba yìí sọ̀rọ̀. a ti bọ́ta a ti kọ́ lọ́ba a ti kọ́ lọ́ba a ti kọ́. ẹ ṣe pàdé àpérò. a ti kọ́ bolúwo a ti kọ́. ẹ jẹ́ àgbélé gbọ́ ẹ kì í nílọ ẹni kó tọwọ́ ọmọ ẹ̀ bá ṣọ́. kí ló dé. ẹni kó má bu egun ní kó má ṣẹ̀sìn. àbí o ní ó má ṣẹ̀sìn tó hùn ó tẹ̀yìn lọ́rùn nílùú Ìwó nìyẹn ìyẹn pọ̀ ìyẹn ẹ̀yà àtàrà ẹ̀ ìyẹn ẹ̀yà àti Ìwó ṣùgbọ́n tí eégún orò ìṣẹ̀ṣe màmá dojú tí mi ojú jẹ́ bá máa kí ló wá dé. tólùwò ń sọ Olúwo ń ba ìṣẹ̀ṣe lórúkọ jẹ́ ẹ̀yin ọmọ Ìwó dẹ̀ wà lájú ẹ̀dẹ̀ ń wò ó ẹjọ́ ṣọ́kùn kó wa kúnlẹ̀ ẹ bá wí ẹ dá Olúwo kúnlẹ̀ ẹ bá wí ẹ bá wí. a ti ń bá wí o. ẹni kó dẹ́kun kó má kogun jà yín. a ti ń bá wí o. ogun lolúwo ń tọ́nà wá ọmọ wo ni ó sì jìyà náà. ẹ má jẹ́ kó ọmọ Ìwó jẹ ìyà ẹ jẹ́ kó Olúwo gangan jẹ ìyà ẹ o Olúwo gangan ni kẹ́ ẹ jẹ́ kó jẹ ìyà. ọmọ Ìwó ni ó sì jìyà náà. ẹ jẹ́ kó Olúwo jẹ ìyà o ẹ má jẹ́ kó ọmọ Ìwó jẹ ìyà torí gbogbo nǹkan tó Olúwo ṣe kò sínú àwọn ọba tó kò sínú àwọn ọmọ Olúwo tínú wọn dùn sí nínú wa ò dùn sí. ẹ̀yin ọmọ Ìwó tẹ́ ẹ wà káàkiri àgbáyé a fẹ́ gbóhùn yín. a ti ń sọ òun náà là ń sọ yìí. gbogbo ọmọ Ìwó a fẹ́ gbóhùn yín o. òun náà là ń sọ yìí. bẹ́ẹ̀ bá sọ̀rọ̀ a máa sọ̀rọ̀ gbogbo tó jọ mẹ́jọ a tẹ̀ tí ń sọ a máa wọ òde Ìwó. a tẹ̀ tí ń sọ a máa tú òde Ìwó kúrukúrukúru. a ti ń sọ innocent person ni wá o. a máa tú òde Ìwó kúrukúru o. bàbá wa Adé Ifá ẹ wò ẹ má bínú ẹ rúgbọ́n mọ̀ ṣáà sọ pé kẹ má bínú látàárọ̀ wọ́n máa sọ pé ọmọ sàn ló ń kó páńpọ́ báyẹ̀ òun lọ̀rọ̀ Bolúwo ẹ má bínú ẹ̀yin tẹ́ bá rí mi pé mo sọ̀rọ̀ sọ́ Bolúwo mo tó bẹ̀ láti sọ̀rọ̀ sọ́ Bolúwo nìkan sọ bá mi ní kò dẹ̀ ń gbọ́ràn ni ṣọ́rọ̀ yín yé mi báyìí àbí ṣọ́rọ̀ mi yé yín ẹ má sọ jẹ́ kí n gbá pé ẹ ó sọ̀rọ̀ sọ́ Bolúwo kí ló dẹ̀ wá dé ọmọ Olúwo ti kọjá ó ti gun kékeré kọjá ewé àná oh my gosh aláwọ̀ yẹn sì máa sọ pé ṣọ́ọ̀bù yín náà lélẹ̀
ṣọba yín náà lélẹ̀ ọba yín onígbáná ọba yín tó máa ń wégbó ọba yín tó ń fa bọ́n ṣe ń sọ nìyẹn àwa lẹ́nu àti sọ̀rọ̀ pé ọmọ Òwò ni wá ọ̀tọ̀ níjà tá à ń jà yìí pé Nàìjíríà a lè sọ pé ọmọ Nàìjíríà ni wá ìyẹn sì wà ńlẹ̀ ń bẹ̀ tí wọ́n sọ pé where you from a lè sọ pé ọmọ Nàìjíríà ni wá ìkàsàrí pọ́n ti bàjẹ́ ibi ọ́ríjì tá ti wá gọ́gọ́gọ́gọ́ tó forí wa sọlẹ̀ sí gangan àtún lè sọ pé ọmọ Òwò ni wá nítorí pé ẹ bá sọ pé ọmọ Òwò ní lásán ẹ gbọ́ pé ọba yín tó ń fa kinní kan ọba yín tó ń fa gbá kan ọba yín tó ń fa àwo kan. báwọn Araba Ifá ẹjọ́ nítorí Ọlọ́run mo bẹ̀ yín ní o ẹ má jẹ́ ká jẹ̀yà ìmọ̀dí because àwa ọmọ ìlú Ìwó gangan a mọ̀ wípé ìwọ tó o bá tàpá sí ṣẹ̀ṣe o jẹ́ bó o jẹ́ tán. jọ́ o bàbá wa Araba Ifá èmi bẹ̀ yín ní o ọba Olúwo ni ẹ ta sí o ọba Olúwo gangan ni kẹ́ ẹ bá bẹ́ẹ̀ tẹ́ ẹ kẹ́ ẹ wá bẹ́ẹ̀ ṣe máa bá wa palẹ̀ mọ́ kúrò ńbẹ̀ bó jẹ́ kẹ́kọ̀ọ́ kọ́kàn tí ẹ̀ ṣáà rárá ṣe kí ni kọ́ yọ ọba Olúwo ńbẹ̀. gbogbo wa ò fara mọ́ nǹkan tó ọba Olúwo ń sọ gbogbo wọn ti ń sọ̀rọ̀ ṣùgbọ́n ọba Olúwo ò gbọ́ ni o. gbogbo àwọn ọmọ Ìwó panupọ̀ yìí pé ayọ̀ ọba Olúwo lóyè o ayọ̀ ní ọba o. ọba tí ọba ti ṣe nǹkan tó yẹ kó ṣe ó yẹ kán yọ lóyè ó yẹ kán rọ̀ ní ipò. ayọ̀ ọba Olúwo ayọ̀ ẹ ṣe nǹkan tẹ́ bá ń wù yín bàbá wa Adéifá ẹ ṣe nǹkan tó bá wù yín fún ọba Olúwo ṣùgbọ́n ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ má jẹ́ kí àwọn ọmọ ìlú Ìwó tí wọ́n forí wa sọlẹ̀ sí Ìwó kó jẹ nínú ìyà ẹ̀ tá a bá jẹ nínú ìyà ọba Olúwo ò ní kọ́gbọ́n tá a bá jẹ nínú ìyà ọba Olúwo ò ní mọ̀ yìí pé kò yẹ kóun máa tàpá sí ìṣẹ̀ṣe ẹ̀. tá a bá jẹ nínú ìyà ọba Olúwo ò ní mọ̀ yìí pé ẹ̀sìn tán wá gbé fóun yìí pé wọ́n fi ń kó bá òun ni. ẹ jọ̀ọ́ torí Ọlọ́run ẹ ta sí ọba Olúwo gangan ẹ bá wa sọ yìí pé ìran ìdílé ṣé Lámìdí náà pọ̀ Olúwo àbí kí náà porúkọ mi ti ẹ̀fẹ́ mọ̀ orí ìdílé ẹ̀ gangan kí ìdílé ẹ̀ má jọba mọ́ kan lọ jókòó jẹ owó ni ọba Olúwo mọ̀ ó mà ṣe o owó òun ni ọba Olúwo mọ̀. Araba Ifá ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ má jẹ́ kí tẹ́ bá fẹ́ bá Ìwó jà ẹ̀yin àgbà náà lè má sọ pé olórí ogun lógun dojú kọ ẹ dojú kọ Olúwo gangan ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ rí pé mò ń tẹnu mọ́ pé mò ń bẹ̀ yín ẹ dojú kọ Olúwo gangan kó má jẹ́ yí pé tó bá máa di ọjọ́ iwájú náà kó má jẹ́ pé ẹ̀yin náà yí pé bóyá ẹ máa sọ pé nǹkan tó o ṣe fún àwọn ọmọ tí àwọn innocent person ó padà wá ṣẹlẹ̀ sí yín. ẹ má bínú o mo mọ̀ pé bàbá Olúwo ṣẹ̀ àwa gan mọ̀ pé bàbá Olúwo ṣẹ̀ gidi àwa gan mọ̀ pé Olúwo ń kọjá yìí àmọ́ ẹni tójú ẹ̀ bá fọ́ kí mo ṣe òun ló máa sọ pé abẹ́ni tọ́pọ̀lọ tó bá work fine ló máa sọ pé ọba Olúwo nǹkan tó ń ṣe right gbogbo wa la mọ̀ pé nǹkan tó ọba Olúwo ń ṣe ò right ó wrong pátápátá. so bàbá wa Araba Ifá ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run ẹ rí pé mò ń tẹnu mọ́ ẹ má bá ìlú Ìwó jà débi wípé ó máa bá nǹkan jẹ́ jìnnà ẹni tó bá ṣẹ̀ gangan òun ni kẹ́ ẹ bá wí. èmi wá fi àsìkò yìí sọ fún yín wípé ọba Olúwo gbogbo àwa ọmọ Ìwó akọ̀yìn sí ẹ o. bàbá wa Araba Ifá ẹ jọ̀ọ́ nǹkan tẹ́ ẹ bá lè ṣe tẹ́ ẹ lè fi bá wa mú Olúwo kúrò lórí ipò ẹ bá wa mú kúrò ó ń dojú tàwọn ọmọ Ìwó mo ti ń sọ lẹ́ẹ̀kan náà àwọn ọmọ Ìwó táwa ń dà fúnra lè sọ pé ọmọ Ìwó ni wá mọ́
bẹ́ẹ̀ ló jókòó sínú mọ́tò tí àwọn emir àbí àwọn àfáà kan tó máa ń wọṣọ kíní kan tó ń tẹ̀lé tó ṣe ṣìṣì. Now àwọn mùsùlùmí kọ̀ọ̀kan ẹni pé mo ń la àwọn mùsùlùmí kọ̀ọ̀kan wá sọ pé Ọbọlúwo ni the best ọdún sọ pé Ọbọlúwo ni best. torí pé Ọbọlúwo ń tẹ̀lé nǹkan tẹ́ ń ṣe òun ló jẹ́ ká máa sọ pé Ọbọlúwo is the best. Àwọn mùsùlùmí kọ̀ọ̀kan sọ pé Ọbọlúwo is the best. Who told you that Ọbọlúwo is the best? Ọbọlúwo is not best kankan. torí owó ló jẹ́ kó Ọbọlúwo máa ṣe gbogbo nǹkan tó ń ṣe. torí owó ó fẹ́ kó Ọbọlúwo fẹ́ kó gbogbo àwọn ọmọ Olúwo ó fẹ́ kó wa sí ọ̀dà ìgbèkùn torí owó. ó mà ṣe o bàbá wa Araba Ifá ẹ jọ̀ọ́ o mo bẹ̀ yín ni ẹni tó bá ṣẹ̀ òun gangan ni kẹ́ ẹ bá wí. Ọba Olúwo tó ṣẹ̀ gangan ni kẹ́ ẹ bá wí. ẹ rí pé mò ń tẹnu mọ́. ẹ má jẹ́ kí àwa ọmọ ìdí ẹ̀ ká jẹ ìyà nǹkan tá a mọ̀ dí. ẹ má jẹ́ ká jẹ ìyà ẹ̀ṣẹ̀ tá a mọ̀ dí because tá a bá jẹ ìyà ẹ̀ṣẹ̀ tá a mọ̀ dí àwa náà máa fi ègún lélẹ̀ fún ìlú yẹn. ìpè nǹkan tí mi ò mọ̀ dí ni mò ń jẹ ìyà yìí o. ọ̀rọ̀ mi ti yé yín dáadáa sà. bàbá wa Araba Ifá ẹ má bínú o. mo ń fi àsìkò yìí bẹ̀yìn pé Ọba Olúwo ipa wa náà mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa ṣùgbọ́n ẹ fi yèdè nú ẹ fi yèdè gbogbo ara ṣùgbọ́n tẹ́ ẹ bá máa dá sẹ̀ríà fún Ọba Olúwo ẹ jẹ́ kó jẹ́ òun nìkan ni kẹ́ ẹ dá sẹ̀ríà fún gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú lẹ́ẹ̀kọ́ yìí pé òun gangan ni kẹ́ ẹ dá sẹ̀ríà fún kó lè mọ̀ pé nǹkan tóun ṣe ò dáa tí because tẹ́ ẹ bá dá sẹ̀ríà fáwọn ọmọ ìlú kò ní lẹ́sìn. ẹ jẹ́ kó Ọba Olúwo lẹ́ni lẹ́sìn láti ara rẹ̀ fúnra ara rẹ̀. because bàbá Olúwo ṣe wà bí nǹkan bá ṣọmọ òwò kò ní rí kankan ṣe sí kò ní Ọba Olúwo ò ní san nǹkan kan. àpò òwò pọ̀ ṣẹlẹ̀ náà ní nísìnyí àwọn àáfà tó ń kó kiri máa sọ pé àmúwọ́ Ọlọ́run ni kìnnìkan gbogbo ẹ̀ làwọn múwọ́ Ọlọ́run. tí ẹ̀yin Araba Ifá tẹ́ bá gbé gbèsè tó yẹ kẹ́ ẹ gbé tí nǹkan bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sí gbogbo àwọn ọmọ Olúwo tí gbogbo nǹkan bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ sáwọn ọmọ Ìwó àwọn àáfà tó kó sọ́dọ̀ a máa sọ yí pé àmúwá Ọlọ́run ni láì mọ̀ yí pé Olúwo gangan òun ló fọwọ́ ẹ̀ fa gbùrù. ìdúrà mo fi sọ yí pé ẹjọ́ torí Ọlọ́run ẹ dá sẹ̀ríà fún Ọba Olúwo gangan fúnra rẹ̀. oyún yín ní ẹ má bínú àṣẹ ìdínú ní ẹ má bínú Araba Ifá àwa obìnrin sọ wípé ẹ má bínú àwa ọkùnrin ìlú Ìwó sọ wípé ẹ má bínú mo wá gba ẹnu gbogbo àwọn ọmọ ìlú Ìwó sọ̀rọ̀ pé Araba Ifá ẹ má bínú torí pé àwa náà mọ̀ ìpolúwo kọjá àyè ní pé mò ń tẹnu mọ́ ẹ má bínú torí Ọlọ́run mo fi Ifá mo fi bẹ̀yín mo fi Ọ̀rúnmìlà mo fi bẹ̀yín mo fi gbogbo ohun tẹ́ ń sìn mo fi bẹ̀yín wípé ẹ má bínú mi ò sọ wípé ká ẹ má dá sẹ́ríà fún Olúwo ẹni tó bá ṣẹ̀ ó gbọ́dọ̀ jẹ̀yà ẹ̀ṣẹ̀. ẹ dá sẹ́ríà fún Ọba Olúwo gangan nǹkan tí mò ń bẹ̀yìn fún náà nìyẹn pé ká ẹ má bínú ṣùgbọ́n ẹ dá sẹ́ríà fún Ọba Olúwo gangan fúnra rẹ̀ ẹ má jẹ́ kí àwọn tó wà ní ìsàlẹ̀ ìdí ọmọ Ìwó gangan ẹ má jẹ́ kán jẹ̀yà díẹ̀ ẹ má jẹ́ kán jẹ̀yà ìmọ̀dí. ẹ má jẹ́ kí àwa ọmọ Olúwo jẹ̀yà ìmọ̀dí. ẹ jẹ́ kí Ọba Olúwo gangan fúnra rẹ̀ kó jẹ ìyà nǹkan tó ṣe. ẹ mọ ibi tó ti ń pè ẹ mọ ibi tó ti ń jẹ́. bẹ́ẹ̀ ni Araba Ifá mo ní ẹ mọ ibi tó ti ń pè ẹ mọ ibi tó ti ń jẹ́. ọ̀rọ̀ mi yé yín. mo tún sọ lẹ́ẹ̀kan sí Araba Ifá mo ní ẹ mọ ibi tó ti ń pè ẹ dẹ̀ mọ ibi tó ti ń jẹ́. ọ̀rọ̀ mi ti yé yín bẹ́yẹn. ẹ ṣe nǹkan tó bá yẹ kẹ́ ẹ ṣe fún Ọba Olúwo. ẹ má jẹ́ kí oyún inú àṣẹ ìdínú àgbààgbà ọkùnrin obìnrin àwọn tí lọ́ọ́ kó lé ayé lọ́wọ́ ẹ má jẹ́ kí wọ́n jẹ ìyà àìmọ̀dí láti ara ìwà tí Oníwò ń wù.
mo sọ fún yín. Araba Ifa, ẹ̀yin àgbàlẹ̀ máa ń sọ wípé ẹni tó bá mọ àti ṣe kinní kan ìnà kí abẹ́lẹ̀ ṣe máa ń pè yẹn má bínú tó ṣe bí òwe o. Òun náà ló mọ àti lọ ẹ̀. Ọba Olúwo ń dojú tì wá ní tó sì ṣe tó mi ò ní ẹ pa o ṣùgbọ́n ẹ kàn bá wọn rọ̀ lóyè. Ẹ kàn bá wa ṣe kí ni ẹ kàn bá wọn rọ̀ Ọba Olúwo lóyè ó tán. Ẹ dẹ̀ mọ bóyá kẹ́ ẹ ṣe ṣe Araba Ifa, ẹ mọ bóyá kẹ́ ẹ ṣe ṣe. Gbogbo ọmọ ìlú Ìwó àtàṣẹ́dé àti àtoyún inú àtàgbàlagbà àtọkùnrin àtobìnrin à ń bẹ̀ yín pé ẹ má bínú ìpè ọba wa rádaràda yẹn ipò ó tàpá sí ìṣẹ̀ṣe yín. Gbogbo wa tá a jọ ọmọ Yorùbá pátápátá lẹ́dẹ̀ mọ̀ wípé orírun Yorùbá ni ìṣẹ̀ṣe. Àfi tó bá máa jẹ́ ọmọ àlè lókun. Mi ò ní mọ̀ wípé orírun Yorùbá ìṣẹ̀ṣe gangan ló ní ohun tí Yorùbá gangan ohun kan tá a dáyé bá nìyẹn. Kó tó di pọ́n gbé ẹ̀sìn kiri yóò àti ẹ̀sìn Muslim wá fún wa. Wọ́n tọ́bọ̀ Olúwo ò bá gbọ́ ẹ dá sẹ̀ríà fún. Wọ́n ní ọmọ tó bá yàgbẹ́ kígbẹ́ ewékéwé lọ́n fi máa ń nù nídìí. Ẹ má bínú tó ṣe bí òwe o. Ẹ fọ́n Ọba Olúwo ní sáìsì ẹ̀. Ẹ má fáwọn ọmọ Olúwo ní sáìsì wa. Ẹ má jẹ́ ká mò ń tẹnu mọ́ ẹ má jẹ́ ká jẹ̀yà ìmọ̀dí kẹ́yìn náà má bàa kábàámọ̀ lọ́jọ́ iwájú. Ẹ má bínú o bàbá wa Araba Ifa mo mọ̀ dáadáa pé Ọba Olúwo kọjá yìí. Ṣùgbọ́n ẹ má ṣe nǹkan tó jẹ́ pé ẹ̀yin náà máa blame ara yín lọ́jọ́ iwájú. Ẹ ṣe nǹkan tó jẹ́ pé tó bá dọjọ́ iwájú a máa yìn yín pé ẹ ṣe. Ọ̀rọ̀ mi ti yé yín bẹ́ẹ̀ yẹn sà. Ẹ ṣe nǹkan tó jẹ́ pé tó bá dọjọ́ iwájú àwa ọmọ Yorùbá àwa ọmọ Ìgbò á máa sọ wípé tí ìbá ṣọpẹ́ lọ́pẹ́ bàbá Araba Ifa ní ìlú Ìwó tí wọ́n bá wa gbọ́n Olúwo dànù. Ẹ jẹ́ kí n lọ bá lè yé yín dáadáa. Kí mi fẹ́ ṣe ni máa la ọ̀rọ̀ yìí mọ́lẹ̀ ni. Káwọn ọmọ Olúwo sọ pé ọpẹ́ lọ́pẹ́ bàbá Araba Ifa tí wọ́n bá wa ṣe kí ni tí wọ́n bá wa ti Ọba Olúwo sẹ́gbẹ̀ẹ́ kan. Nǹkan báyìí ní ìbáṣẹlẹ̀ nǹkan báyìí tí ìbáṣẹlẹ̀ náà ni pé ọba ti fi ọba Emir ọba ti sọ Ọba Olúwo di Emir ó tẹ̀ ti jẹ́ Emir gan tẹ́lẹ̀ àwọn Emir nìbá tí wọ́n máa jọba tó bá dọjọ́ wájú. Àwọn máa sọ pé ọba Olúwo ń ṣe Emir ìgbà wo lọ́ba Olúwo di Emir ṣùgbọ́n ẹ jẹ́ kí Ọba Olúwo gangan mò ń tẹnu mọ́ ẹ jẹ́ kí Ọba Olúwo gangan kó jẹ̀yà ẹ̀ṣẹ̀ tó ṣẹ̀ ẹ má jẹ́ kí àwọn ọmọ Ìwó ká jẹ̀yà àìmọ̀dí bẹ́ẹ̀ ni ẹ ṣé ó dàbọ̀.